wanted was not to unravel the cause of his son's death. Èmi kọ́ ni mo sọ. It came from the chambers of San Falado. And that man is not a man of small matters. He's not someone who just talk. Rather than demand his son by demand that his son by. This is a lawyer, a whole chamber that has closely worked with this man, that had tried to represent this family. And guys, don't forget, that representation was free. It means that that waste that would have not been necessary. It was pro bono. But you are not questioning this, so ìyàbọ̀ ni problem. Ọlọ́run ò ní fire fún gbogbo yín. While our client and our law firm are not opposed to conducting the test as stated in our reply, we drew attention to Section 57 of the Child's Rights Law of Lagos State, which empowers only the court to order the use of scientific tests, including blood tests and DNA, where paternity is in issue. So when tí àwọn lawyer Josie tán kọ letter, wọ́n fún wọn ní reply. Because they have distanced themselves from Josie because of all his shenanigans, they were then representing the rest of Mohbad's family, comprising of the wife and the son. Furthermore, we made it clear that under the provisions of the Child's Rights Law of Lagos State, the only person who has the local standing to request a DNA to confirm the paternity of a child is the father of a child, not a bloody VDM, not a bloody Pythagoras ṣáàtì gbé sábì sí wa lẹ́nu, not a bloody Larry Omodole. I would take that part again. Furthermore, we made it clear that under the provisions of the Child's Rights Law of Lagos State, the only person who has the local standing to request a DNA to confirm the paternity of a child is the father of the child. So, kò ń ṣe ẹ̀yin eku tẹ́ ń sá kiri orí íńtánẹ́ẹ̀tì tẹ́ ń wá DNA àti suggester of DNA àti endorser of DNA. You don't have the local standing, only the court. Tẹ́ ẹ bá mọ̀ tún mọ local standing, ẹ lọ máa wá kiri o. The law firm stated that notwithstanding the position of the law, we advise that due process of the law must be followed, i.e., obtaining a valid court order for Mrs. Wumi Cynthia Aloba to present her son for the test. Ẹ jọ̀ọ́ ẹ bá wa power tap, ẹ máa tap, ẹ show me some love. The only love tí mo fẹ́ ni kí máa rí àwọn love emoji yẹn bó ṣe ń lọ sókè, the way you are tapping. Thank you, everyone. Since our position was made known, Mr. Joseph Aloba has not taken steps to obtain the court order to enable Mrs. Wumi Cynthia Aloba to submit her son for the test. Meanwhile, the coroner has since taken testimonies from several witnesses, including Mr. Joseph Aloba
and Mrs. Wumi Cynthia Aloba. However, the proceedings have been stalled due to the delay in getting the autopsy report from the Nigerian police force and the Lagos state government. Having said the above, we find it preposterous that Mr. Joseph Aloba has said that Mr. Falana and Mrs. Wumi Cynthia Aloba be held responsible if he is killed. We have taken appropriate measures under the law to restrain Mr. Aloba from further associating Mr. Falana with murder and other forms of criminal offenses. We will not allow Mr. Aloba and his cohorts to destroy the reputation which Mr. Falana has built at home and abroad. Finally, Mr. Aloba is definitely deceiving himself if he believes that his empty vituperations and vulgar abuse will force us to withdraw from our further representing Mrs. Wumi Cynthia Aloba to enable him to inherit the assets of his late son, Ilerioluwa Oladimeji, aka Mohbad. So why was that letter necessary, guys? I had to go back to it again. I didn't even think of it when I was coming on the platform, but as I was talking, so that you would see that when some of us, the stance that we took was not sentimental. It wasn't sentimental that any to lose or more. No, the stand we took was logical. Like if they call upon you now to come and sit as a jury or a magistrate, ṣé emotions tẹ́ máa gbé lọ náà ni pé you could the bàbá tọ́mọ ẹ̀ kú. Bàbá tọ́mọ ẹ̀ kú, does that give him the liberty, the freeway to just be manipulating people's emotions and obtaining money from them by force? So before you come out to say that Iyabo Ojo, òun ló derail, òun ló manipulate, if there's anyone who perverted the course of justice, it is Joseph Aloba the carpenter. If there's anyone who perverted the course of justice, it is him and his cohorts. So gbogbo ẹni tí Ọlọ́run bá fẹ́ láìfí ẹ̀ báwọn ará Ìlọrin ṣe máa ń sọ, ẹ continue kẹ́ máa sọ pé Ìyábọ̀ Òjó òun ló derail justice, òun ló manipulate justice. Kẹ́ máa show àwọn regular conversations tó wà lórí chat group. Kẹ́yìn mùmú náà kẹ́dẹ̀ máa fall for it. Ẹ̀yin tí ìyá bí tán dẹ̀ kí yín pé àwọn tán kí wọ́n pé wọ́n kú ewu ọmọ láì mọ̀ pé ìmí inú yín ọpọlọ yín gan ó dàbí pé wọ́n ti rẹ pẹ̀lú umbilical cord yín, wọ́n ti rẹ pẹ̀lú bí ọmọ, wọ́n ti lọ sín dànù. Ìmí inú yín tó escape pẹ̀lú ọpọlọ tiẹ̀ inú òdì VDM ló wà. So Iyabo didn't derail any justice for Mohbad. She didn't manipulate nothing. The only one Tema Nokasi is Josie, Mr. Joseph Aloba, based on everything he did since his son passed till this very moment. Because if he's not perverting justice, how are you singing for VDM? VDM that is telling you pé ìyà tó rí tán fi jọmọ ẹ kòrókòró, it was ó hallucinate ni, it didn't happen. I mean, what is wrong? What is wrong with this man now?
He's one person who could have stopped all those false narrative if he wasn't profiting from it. But because Josie was profiting from everything that was happening then, he could not tell no one to stop, thereby further committing his son to a second death. Now, third leg gan lọmọ yẹn wà báyìí, committing him to a third death. So for every one of you who goes about saying, Yabo ló bà justice jẹ́, Temi's platform ló bà justice jẹ́, Ọlọ́run gan ló bà ayé tiyín jẹ́. Josie and his cohorts are not bà justice jẹ́. Ọlọ́run ò dẹ̀ ní foríjì gbogbo everybody that knows about bí gbogbo matter yìí ṣe dìre o, gbogbo àwọn tó ń try láti sá tí wọn ò fẹ́ take accountability, ẹ wo bàbá yín náà, ẹ wo Wàsíù Àyìndé, wọ́n máa ní Wàsíù ní pride, ó ní ego kìnnìkan. When push comes to shove, ṣé kò bọ́ sí national TV lánàá, ṣé kò apologize, ṣé kò take ownership? In fact, if I analyze that his apology, ẹ pé even if it was staged, ìpè wọ́n stage ẹ̀ kó lọ ṣe ni, that was just the right thing to do. If Josie had come out then because he was being dragged for quickly burying Mohbad, and he had such press conference and he apologized for it, to say that òun kọ̀ wò pé kọ́mọ yẹn má pẹ́ ńlẹ̀ ní kán tètè sìn, ẹ foríjì òun nìkan. And if Naira Marley too had such conference to say that, oh, Mohbad was truly my brother, Tabanja Bika Kuko. Yes, we had issues, but I wouldn't have wished him why. I know nothing about it. Nigerians, forgive me. I am committed to ensuring that going forward, nobody gets bullied in the industry. I am supporting in words, in funds, in time, in everything to ensure that no one gets bullied in this industry again. I am committed to it, and you all will see that change. Ẹ rò pé a máa wà ní gbogbo bí tá wà ní. Bọ̀rádà ẹ sáré lọ bígbà tí Bible ní ojú yóò pọ́n àwọn àlejò, wọn fi bẹ̀rù bodò sá jáde láti inú kọ́lọ́fín wọn gbogbo. Ẹ bẹ́bọ́ síta, èyí tó ń jó lórí snap ń jó, èyí tó ń sọ pé wọ́n ti gbé sí all station settle ló ń sọ. But no, rather than take responsibility for your actions, blame it on Iyabo now. Blame it on Iyabo. So there's a lesson for everyone to learn in what has been happening lately. Yes, whether or not they would pardon Wasiu Ayinde is up to them. But the truth is, if anybody now wants to call him out, even me, I'll be joining them to say, Oshadeti, apologize. Efile. And that is Wasiu Ayinde that has the means, that has the connection, that has everything. To more presidency. Yes, so I'm going to boast now. Kiniko Gayon, Ajakoshe Kiniko. But eventually, when he was made to see the folly of his action, he came out and publicly apologized. And you're around here if you role model. Àwọn ìdí gẹ́ngẹ́rẹ́ ìdí gbàǹgbà, àwọn yẹn lẹ fi ń ṣe role model. Àwọn no manners, àwọn yẹn lẹ fi ń ṣe role model. Ẹni tó ní ó yẹ kó yìnbọn fẹ́yàn
kán yìn lulẹ̀ mi ìfẹ́ sòyìnbó ẹ̀ nítorí platform kán yìnbọn kán yin èèyàn lulẹ̀ òun lẹ́yìn ń celebrate. Like I said lẹ́ẹ̀kan sí mi wá preach fún yín o. I just came to put out the truth, to jog some of your memories in case tẹ́ bá ti gbàgbé. If you like, continue in your evil ways. Iṣẹ́ ọwọ́ oníkálukú wa á jẹ́ fún wa. Until then, I mute jàre Tèmi. Thames. Ènìyàn burú. If you have anything you want to play for them, please go ahead. Tell me my person. Just say that justice fighter. The British. Yes. Ẹ ti gbàgbé pé Josie came out and called Iyabo Ojo Shepeteri. You forgot in one of his talk one time. Lẹ́yìn ẹnìkan ni sis. That time tán lọ ra pósí tí wọ́n ní. Yeah, after tán lọ ra pósí. Tó ní wọ́n lè lọ fi sin àwọn ọmọ tiwọn. So wọ́n wá pè ní ọmọ àlè tó jẹ́ behind closed door. Ẹ̀yin ọmọ ẹ̀, ẹ̀yin ọmọ fatherless vagabonds, ẹ wá ń ké. Ṣé Joseph Aloba ò kì í ṣọmọ àlè ni? Ṣé tí nǹkan míì bá wà gan tó jọmọ àlè gan lọ, ṣé kò yẹ kán fi pejò sí i? Exactly. Ó pè ní ọmọ àlè lẹ́yìn. Ṣé kì í ṣọmọ àlè ni? Ọmọ ọ̀rọ̀ kíran ni Joseph Aloba now. Because téèyàn ò bá tí ò bá ń ṣọmọ àlè lóòótọ́, èèyàn dìde fún ọmọ ẹ̀. Èèyàn dìde fún ọmọ ẹ̀ láì ṣe pé bóyá ó fẹ́ chase clout o. Gbogbo àwọn tí ẹ wá ṣé VDM tó wá lóhùn ń tẹ̀lé yìí, VDM tó bọ́ta tó lóhùn fẹ́ whitewash àwọn tó búlì ọmọ ẹ̀ ni. Ṣé ìyẹn ni ò chase clout? Ṣé ìyẹn ló wá ń ṣe justice tó ń kọrin fún? So if Iyabo Ojo didn't even come out to drag you, kó wú ẹ turu kan, it's because she's cultured. Ẹ wo Joseph Olúwabámiwò Àkànní Alọ́ba ọmọ àlè òun ni ẹ́, ọmọ àlè játijàti, ọmọ ẹran ni ẹ́. Ìwọ tí ìyá ẹ bí tó fòṣánlẹ̀ tó kú dànù, ìwọ ẹni bí ẹni òfò ẹni ẹ̀tẹ́ ẹni ibi ní ẹ̀ náà, ẹni ìkà ní ẹ̀, ọbàyéjẹ́ ní ẹ̀ náà. Ó ṣojú dúdú bí nànú àmùrè, olórí burúkú ni ẹ̀, ó ní wọ́n pè ẹ́ lọ́mọ àlè, àwọn ọmọ ẹ̀ ń sunkún kiri. Kò ní dá fún ẹ, kò ní dá fún gbogbo àwọn tó ń pè ẹ́ bàbá. Gbogbo àwọn tó adopt ẹ as a father tó wà fatherless, kò ní dá fún gbogbo wọn pátápátá. Ìwọ ìrankíran ọmọ òṣì lásánlásán, ìwọ lọmọ Èkìtì nìwọ ti wá. What o fẹ́ máa play? Kí ló fẹ́ play? Everything I know I have spoken about this man is because of what he has said directly from his mouth. What I heard him said with his own mouth, not what anybody told me. It is his behavior, his attitude, his wickedness. This man has been wicked to the guy on earth, and he's still been wicked to him when he's no more. Olórí burúkú ẹni bí ní ẹ̀ náà. Ìwọ ò mọ̀ gba few weeks tó sí ọmọ ẹ ó bọ́ta ó ní I hate her because she fucks around. Ṣá ti gbàgbé ìyẹn ni. Ìwọ ń sọ pé Maisi àti Primeboy sọ fún ẹ pé ó máa fún ọmọ ẹ lógún á wá lọ sùn ní yàrá kejì. Ìwọ ìkà ó ti pọ́ tó ti fẹ́ di kíní lọ́mọ yẹn lórí náà. Tó sọ pé ó máa ń fi oògùn oorun sí oúnjẹ ọmọ ẹ. Ó máa lọ sínú yàrá kejì lọ dóko. Olóṣì olórí burúkú, ṣé bókó òun náà ṣe dùn tó nìyẹn? Ó bá ojú ọmọ ẹ jẹ́, ó sọ pé pònà arìndìn lọ́mọ ẹ, ó láfọ́fún gbé mú lọ́mọ ẹ because ìkà ni ẹ́. Ó rò bí gbogbo èèyàn ní jòbòyó tó bá ti fi òbò tó ẹlẹ́nu wò, gbogbo orí ẹ máa dàrú. Òun ló ṣe ronú, ìwọ ìkà ọ̀bàyéjẹ́ òṣì. Wọ́n wá pè ẹ́ ní kinní bí ojú gbangba ni mo ti ń sọ yìí. Àná àdúrà òun ni mo ṣì blame. Ọmọ tó yẹ kó àwọn boys kó igi kan náà ẹ kúrò ní Kòròdú yẹn, kan náà ẹ lọ sínú ẹ̀yìn odi. Ó lọ́mọ Èkìtì ni ẹ́, ìwọ táyé ti kọ́ ẹni ẹ̀kọ́ ni ẹ́ náà. Ẹni ẹ̀kọ́ ni ẹ́, ìwọ ló bá wá dé gbogbo bí tá dé yìí.
láti September 13 di òní ò jẹ́ kí ìlú sinmi, ìwọ ló ní sinmi, òun ló ṣe ń gbẹ lórí bí ẹ̀jẹ̀ òfólo yẹn, olòṣì odóbó ti yí tí kò sí nǹkan kan lára ẹ mọ́, ayé lorò bóyá ò ń jẹ yìí. Àwọn tó ń hẹ́ lẹ́kàn ń wo ẹ̀ ní ojú burúkú náà ń wo ẹ̀ náà, ìwọ tó yẹ kó máa wò láwò sunkún tó ń wo rẹ̀ láwò rẹ́rìn, olòṣì. Ẹni tó bá jírí ẹ láàárọ̀ ó yẹ kó padà lọ sùn ni, aboyún ò gbọdọ̀ rí ẹ àtọ̀sán àtòru, ó yẹ kán padà wọlé ní kán lọ máa rawọ́ ẹ̀bẹ̀ sí Ọlọ́run pé Ọlọ́run ṣàánú mi o, má jẹ́ kí n bímọ Joseph Olúwa bá mi wà lọ́ba o. Ẹni ẹ̀kọ́ ni ó wọ́ọ̀sì ju èṣù lọ, ìwọ ẹni bí olórí burúkú má ṣàǹfààní bàbá òṣì, ó gbógun ti ọmọ oṣù 5 di sí olóòní dẹ́yìn. Àwọn ọmọ tó kù tó bí sílẹ̀ lánàá wọ́n ń ṣe mí, ó ti pe ègún lórí àwọn ọmọ ẹ, ìwọ bàbá òfò bàbá rádaràda yìí, onítàn bá ti nà tán wá padà lọlé, á ní dájú ẹ jẹ́ ká máa lọlé, wọ́n ti nà mí tán. Bó ṣe ń na ọmọ ẹ níta, oníyàwó ẹ ń dókó mọ lára, dádì tó bá ti wá fògùn oògùn sí indomie mi, á wá lọ sí yàrá kejì lọ dókó. You are a useless man. Ta ló ń sọ fún ọmọ kó ṣe introduction sódà wá lè mọ bàbá ẹ̀? Oríporí ẹ ò pé. All the things that I'm using against you are things that came out from your own mouth. Ní ìṣẹ́jú ẹ, wèrè olórí burúkú Bukky Jesse, ó sọ pé àdúrà ọmọ ẹ ò lè ní. Meanwhile, ọmọ Bukky Jesse, òun ni adigunjalè. Adigunjalè confirmed, òun ni ọmọ Bukky Jesse. Ọmọ ẹ wà nínú ẹ̀wọ̀n, ó dẹ̀ pé ọmọ títí ẹ, èèyàn tó yẹ kó jẹ́ dáúdù ẹ, tó yẹ kó jẹ́ àrólé ẹ at this time. Òun jẹ́ kí ẹni tó fojú rírí ẹni tí ó omi yọ, ọgbà wèrè lọmọ ẹ wà o, ọgbà wèrè. But ex-convict ni, a jailbird will always be a jailbird. Ọmọ yẹn ò lè ṣe oríire kankan mọ́ nílé ayé, ta ló fẹ́ gbà síṣẹ́? Asda gan ò lè gbà, ṣe bá Asda ló ti lọ digunjalè. Ó jẹ́ kí ìyẹn máa pe ọmọ tiẹ̀ ní olè. Ṣó lórí ó ń pe ọmọ ẹ ní ọmọ àlè, ó jókòó síbẹ̀, ó gbé orin, ó ń kọrin fún, torí wọ́n gbé gíní sí ẹ lọ́rùn wọ̀. Joseph Aloba kò ní yẹ. 2 weeks tọ́mọ ẹ kú ló ti tẹ̀lé Kẹ́hìndé Ọ̀ṣọ́bà, ló ti tẹ̀lé lọ tó lọ ń dá irun. Àwa máa rán yín létí sẹ̀. 2 weeks. Òun ló ti tẹ̀lé obìnrin tí ò mọ̀, ẹni tó pàdé rí tí wọ́n mọ̀ ẹ́ rí, torí wọ́n fẹ́ ba ẹbí ẹ jẹ́, because wọ́n ti ṣe ìpéjọpọ̀, àyànmọ́ ẹ yan ibi, àyànmọ́ ẹ yan ìbànújẹ́. 2 weeks after, ibi la wà tí obìnrin yẹn ti gbé ẹ kúrò nílé, bàbá tó yẹ kó máa ṣe ọ̀fọ̀, ẹni tó yẹ kó jẹ́ olórí ilé, tó yẹ kó pe gbogbo ẹbí ẹ̀ together, wípé àjálù burúkú jálù ẹ̀, pé kí Ọlọ́run bá wọ́dẹ ló ṣì láwọn ọmọ lẹ́yìn, wípé pé ó yẹ kó máa gbàdúrà, kó wà nínú ààwẹ̀ àtàdúrà, kó ní kí Ọlọ́run bá ẹ dá ọwọ́ ibi dúró nídìílé ẹ o. Rárá o, ó tẹ̀lé obìnrin àjòjì, ó lọ gba yàrá fún ẹ, ó gbé ẹ kúrò nínú ilé ẹ, ó fi ìyàwó àtàwọn ọmọ tó kù sílẹ̀. Do you not know the meaning of taking the head of the home outside that home? Ìwọ ló ṣí ilẹ̀kùn fún olè, ìwọ ló ṣí ilẹ̀kùn sílẹ̀ tí aláǹgbá fi wọnú. You opened the crack in your home, in your family. Ẹbí ẹ wá di nǹkan tó fi ń ṣe circuit, ó ti di clown show. You allowed this, you caused this. Oríṣiríṣi ìpéjọpọ̀ àwọn Yínká tí àǹtí Ìyálájé, gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí ní lọ lẹ́yìn, wọn ṣe meeting. Ẹ jọ ṣe bí ó ní WhatsApp group ní gbogbo wọn ti ń pàdé. Ká tó ṣẹ́jú pẹ́, olórí burúkú Joseph Aloba lọ dá irun, ó ṣọ̀gọ́ píún, olòṣì, ó ṣe orí gbọ́rọ̀ bí Pósí Adélabú, kò ní dáa fún ẹ. Ibẹ̀ náà ni ìkànnà àwọn girlfriend ẹ ti wá bá ẹ. Ìdájọ́ Kẹ́hìndé Ọ̀ṣọ́bà yẹn ò tiẹ̀ pẹ́ rárá. Aṣọ funfun tó ń wọ̀ yẹn, Ọlọ́run jẹ́ kí ìdájọ́ títí, her own judgment was so swift. Ibẹ̀ ni wọ́n ti wá ṣanífọ́tí, olórí burúkú obìnrin tó lóun ń ta oògùn COVID, ẹ̀yin ò lè ẹni bì. Gbogbo yín la mọ handwriting yín, trademark yín wà ń bẹ̀, sí níbi nǹkan tó darí.
You will never see this group of people where they are doing good. Ní ríbi tán máa pe orúkọ wọn síbi tí wọ́n ti ń ṣe rere rí. Ibi tí ibi wà tán ti ń dìtẹ̀ tán ti ń ṣe nǹkan ibi lẹ́tí máa ráwọn pípé. Ibi la wà àgbàgbé náà. Mayor. Ma. Mo ṣe tún rí fídíò Adódì. Kí ló tún ló ṣò wọn ọmọ òfò lé ajádìyẹ? Again, clear. Let him tell us who buy am na lie. Now nurse administered this thing. Because for instance, if me myself, I won't delete something. I go call nurse, come. For instance, I not give nurse money, say, took this thing for inside drug. I'm not saying that's what happened, but there's a possibility. So we need to hear from the nurse. So like that Oga just said, we will need to hear from the nurse because Our people here is sharing. nowhere now they include this nurse. If to say these people talk about this nurse from day one, maybe we will not be where we are to be. VDM Adodi Olodo. They talked about the nurse from day one. The testimony is there with the police. Sherlock Paniene. You know the way Nigerians kilo bills. Momo. Iyabo just to talk about nurse from the first day. What is wrong? Iyabo go help you talk about the nurse. What is wrong with you the people? authority that will talk about the nurse. Educated. What is wrong with you people? Didn't you people hear that there was a report made at the police? So are you not aware that they mentioned the nurse at the police station? Kí ló ń ṣe gbogbo yín báyìí? Kí ló dé tẹ́ kú rí now? What is wrong with all of you? How could you be so senseless and be breathing? Kò yẹ ká ẹ ní life now. If you don't have sense, then you shouldn't be breathing. Ò ní ṣoríire. Ìgbà tó bàtà tó sọ wípé náírà ni. Ṣé ó sọ pé náírà ló pa? Orí ẹ̀ ló burú bí egbò tó Ò ní léwèrè. ṣoríire. Did she tell you it was bó ṣe wọ bí tó tún Naira? wá sọ̀sọ̀kúsọ láàárọ̀ ni. Èpè Did ló she máa tell pa you it was ìtàn Naira that Ṣé ó sọ fún ẹ pé paid you? náírà ló pa? When she came out, did she go and bring out the video where Iyabo said, Naira ó ti pa o, ìwọ ló Were pa you o, ò ní blind? Were ṣoríire. you blind to see all of the videos where Mohbad was being bullied? Lọ pè ya VDM wá, òun ni President Association Single Mother. Lọ pè ya olórí yín wá. Eléyìí, Ó wá bá wa ṣẹlẹ̀ jókòó, à ń ṣèsọjí you see, lọ́wọ́. À ń ṣe meeting lọ́wọ́, lọ pè ya wèrè yín wá, òun ni President. we Ẹ̀yin ọmọ òfò know játijàti. gutter behavior when we see one. We know children who were raised by gutter mother. This is a gutter behavior. You know, you don't have no sense. You cannot reason by yourself. And that's why it's either you are insulting or you are spitting bullshit. The British. The Single Mother Association, like that is Àní lọ pè ya VDM wá, that VDM that is your mentor. That VDM that is your mentor. His mother is the head, as in she is the matron of this single mother. Is Go that and bring supposed her, to tell be her an that we are insult? waiting for her. As in, Meeting ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀yin ọmọ òfò. Ẹjọ́, is single mother supposed to be an ẹ má dá ló mo ti wo profile ẹ má dá ló mọ ọkọ ti pa ọmọ burúkú kan ni ẹ jọ ẹ má dá. only Oliver Jesus is king. Ìwọ ọmọ gutter boy, dirty, stinking, smello. You look up here, you didn't see the caliber of women that are assembled here. Women of substance, intelligent women. You come here and come and drop rubbish. And because we are not taking your rubbish, you say we are single mother. And so bloody fucking what? You that was raised from inside the gutter. Is single motherhood supposed to be an insult? As in, You are daft. It shows how Time it's an insult to Mayor. Insult gidi ni. Ìyẹn mo ṣe ní kó lọ pè ya VDM. Òun ni matron, òun gangan ni. In for fact, number somebody one, who dúró doesn't de even kó have àkọ́ a her. father. Ẹni tó tẹ̀ For tún somebody yẹn who tẹ̀lé tó didn't ní have a bàbá, he can't father. even say where his father is. Tó bá rí bàbá nísìnyí, he doesn't know, he cannot even identify his father amongst men. Ẹ̀rí yín ti yet dàrú. ìṣàṣànà ọmọ wèrè. kiri olóṣì ọmọ rádaràda. Anyway, Oliver Vibes ṣẹtiri kó wù kí VDM in fact kó interview tó kọjá nurse
this is settled at DPP. She will go to court or she will have a plea deal with the government. Tí wọ́n bá náà fẹ́ ṣe plea deal, is it that wọ́n fẹ́ waste owó taxpayers la ṣẹ̀ṣẹ̀ máa gbé lọ sí court máa lọ máa bọ̀. So they will have a date and they will give her sentencing. Or she can say, mi ò jẹ̀bi pẹ̀lú àlàyé o. Then she will have her day in court. So whatever she goes to say at VDM is none of her business. And to be honest, kí VDM fún nọ́ọ̀sì ní owó, ó kàn fẹ́ fún lówó tó máa fi jẹun ní jẹ́ẹ̀lì ni. And I won't blame the nurse. Èmi tiẹ̀ look forward to that interview. Ọlọ́run á tì í kó bọ́tà mo fẹ́ mọ nǹkan tó fẹ́ sọ. Let the whole world see you people for who you are. Please accept whatever. Go. Èmi fẹ́ rí and if I'm really looking forward to it. Wọ́n ló fẹ́ ṣe interview pẹ̀lú nurse. Àwa ò mind, àwa náà fẹ́ gbọ́rọ̀ ẹnu nurse. A fẹ́ mọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rú. Bẹ́ẹ̀ni, èmi tí mi ti fẹ́ rí gbogbo èyí tó ti sọ fún wọn police station yẹn kó wá sọ ká gbọ́. Àwa ò bá débẹ̀. At least the first few months tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, the video is there. Àwọn police gbé press statement wọn jáde. Wọ́n sọ wípé àwọn ti arrest her and she has also committed to whatever she has agreed to whatever offence tí wọ́n sọ because she's not a licensed nurse, number one, and going to treat a patient that you do not have his history. So gbogbo ẹ̀rọ làwọn ọlọ́pàá sọ. So kí lẹ wá fẹ́ sọ? Please be his guest. If you are here, ìtẹ́ bá mọ̀ ẹni kó tètè ta. In fact, àwa gan lè fún lówó mọ́tò. Èmi yìí personally mo lè fún lówó kó lè tètè yá. Let the world hear from you. Fèyíṣará, please go. It's not a problem here. Me, I like it. Mo fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Ó yàtọ̀ sí nǹkan tó ti kọ sílẹ̀. Even your statements at the court, please go. Nígbà tí inquest ti parí ẹjọ́ tán ti give their recommendation, ṣé gbà yẹn ni nọ́ọ̀sì tí ò jáde láti ọjọ́ yìí. In fact, in all of this, gan mo fẹ́ lè sọ pé nọ́ọ̀sì yẹn ló gbọ́n jù. Is it that she has good lawyers or she has good head on her? Ọmọlọ́mọ. Wọ́n ti sọ fún látilẹ̀ wípé wo orí ẹ̀ ní gbogbo ẹ̀ dálé o. Kò í ṣe criminal boy tó ń rojọ́ òṣìkiri. Kì í ṣe spending tí ò réyàn kọ̀. After all this, bó ṣe wà yẹn, ẹjọ́ tó lè tán máa padà fún tó bá wo gbogbo how would I say it? Tó bá wo gbogbo ìwà ẹ̀ all through the journey yìí tí wọ́n rí pé it's not like she has been trying to dá ojú ẹjọ́ rú or she has been trying to run from pillar to post. Láti at the end of the day ó lè jẹ́ pé very light punishment ló máa fún. Because wọ́n wò pé to be honest, gbogbo tó máa fi lọ sẹ́wọ̀n gan-an lè tó 3 years. Àbí wọn ní kí wọ́n lọ torí ẹ̀ lọ hang ẹ̀, wọn ní kí wọ́n torí ẹ̀ lọ pa, but then ó máa jẹ ẹ̀yà yẹn. Ìyà tó dẹ̀ máa jẹ ojú wípé ó máa fi kọ́ àwọn ẹlòmíì lọ́gbọ́n ni. We know it's the system in Nigeria because kọ́lọ̀ má ṣe wá ní scapegoat ni gbogbo kẹ́ máa lọ treat àwọn èèyàn nílé yìí. Wọ́n sọ fún yín pé the Lord does not accept it. So it's high time ẹ̀yin tẹ́ bá jẹ́ professionals àbẹ́yìn tẹ́ mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀mí bẹ́ẹ̀ yẹn tó bá pè yín kẹ́ wá treat wọn nílé ẹ ní kí wọ́n gba hospital lọ. That is just it. Gbogbo nǹkan tó ń ṣe yìí is just for you people láti mọ̀ ni. Ẹ wo orú òun yẹn nísìn an auxiliary nurse o lọ treat èèyàn ẹni tó tẹ̀ jẹ́ pé o tún wá lọ àwọn nǹkan tó jẹ́ kó dání gan kò tún pé o ṣẹ̀ṣẹ̀ wá ń sáré lọ fẹ́ wá antidote kan rà bí nǹkan kan kó tó di pé so gbogbo èyí tó yẹ kó ti ṣẹlẹ̀ tó yẹ kó hospital ni bí àwọn èèyàn kú lọ hospital náà náà kí ló dé tó bá tásìkò èèyàn máa padà kú náà ni but in our own case so many lapses were there. So many lapses, negligence yẹn. Is not what is supposed to be used. Ọ̀tọ̀ ni àbí èmi ò tiẹ̀ kúkú sí ń bẹ̀ ìyá mi mọ medical kíní wọn. Bẹ́ẹ̀ni. So Joseph Aloba,
àti wá àti VDM mú kò ní dá fẹ́yìn méjèèjì ọmọ àlejò lẹ́yìn méjèèjì because VDM kò mọ ẹni tó bí ó lè àtòkò jẹun ni ẹ wo kí ọkùnrin mú okó ọkùnrin ẹgbẹ́ kó máa fún yẹn ní hand job in fact tí mo ṣe ń sọ gan-an irritate me and like I have mo ń ṣe disclaimer sí mi in anything against the LGBTQ family but sí VDM ó burú jáì kó mú okó ọkùnrin torí pé wọ́n fẹ́ fún ẹ ní owó tábàtì ẹ sọ pé àwọn tó máa sọ pé we were born like that o bí wọ́n ṣe bí òun nìyẹn but torí pé àti jẹ àti mu ó jẹ́ ìnira fún ẹ ó lè ọ̀lẹ ní ẹ ó fẹ́ ṣiṣẹ́ ó wá lọ wọ́n wá ń pàṣẹ around àwọn ọkùnrin ẹgbẹ́ ẹ wọ́n ń pàṣẹ around wọ́n á sọ fún eléyìí á pé eléyìí á ní àṣọtírí bọ́ọ̀ yẹn ó handjob ẹ dá tó bá ti fi òróró sí ọwọ́ olùṣí olórí burúkú tó bá ti fún ẹ ní handjob dáadáa wàá tètè dà wọ́n á ní àjẹká fún ẹ ní 50,000 naira já fún ẹ kí ni 50,000 naira 1,000 ló fi ń fún wọn ní handjob tó máa fẹ́ kí bọ́ ẹ ní fúrọ̀ 2,000 naira ní olórí burúkú àtòkò jẹun ìwọ ọmọ this very dirty pig yìí in fact ẹlẹ́dẹ̀ gan ní ìtìjú ẹ lọ olórí burúkú ọmọ òfò ọmọ rádaràda orúkọ Mohbad ló sì fi ń jẹun di ọ̀la orúkọ ẹ̀ òun ló sì fi ń jẹun ọlọ́run dẹ̀ máa gba ìjẹ yẹn lẹ́nu ẹ̀ gbogbo owó tó make concerning this case lórí ọ̀rọ̀ Mohbad lórí ọ̀rọ̀ Mọ́wùnmí lórí ọ̀rọ̀ Liam gbogbo owó yẹn wàá fi wo àìsàn tí ò gbóògùn kì í ṣe èpè wàá fi wo àìsàn wàá fi wo ìbànújẹ́ wàá fi ṣe ẹjọ́ ìwọ ọmọ rádaràda yìí olè ó lóun pa owó ó ń ṣe NGO gbèrè kan sọ pé VDM is a philanthropist as in do you even know what the meaning of a philanthropist is philanthropist tí ò ní owó lọ́wọ́ ṣé ń gbọ́rọ̀ wèrè táwọn ọkùnrin yìí ẹ wo sì bá ṣe pé kínní àwọn pípọ̀ ìmọ̀ máa jẹ́ kínú máa bí yín sí àwọn ọkùnrin Nàìjíríà ọlọ́run àti ẹ̀bà náà sì ṣe á lọ lóòótọ́ ìwọ tó ní matter pending in court like for real. If you like, bring whoever passed the nurse. We don't care. I'm not saying that. Look at, as in, if not because the guy is truly daft. Very daft. Didn't they make reports at the police station? So he didn't hear the police preliminary report where the police said, where they mentioned the nurse and every step they took to verify what she was saying. Didn't he hear? You see, that's the problem with people who go with half information. Ìyẹn náà ṣe ní àbọ̀ ẹ̀kọ́ ojú àfọ̀ọ̀fọ̀ tán ìjà ló máa ń dálẹ̀. Because if this very daft Momo was listening to this matter and following up, she would have heard where the nurse even said the doctors interrogated her as per what did you administer. So why is he making it sound like he was from the group that they orchestrated and said he was a nurse because they have tried every other plant and it failed? And the sad reality of this is that people who are so lazy to use their brain would actually run with that narrative. They will run with that narrative. Kí ló ń ṣe àwọn people yìí náà? mo fa wèrè ẹ̀ lé Mario lọ́wọ́ mo sọ pé tí ẹ̀ bá máa jáde báyìí ó máa jáde pẹ̀lú fídíò ibi táwọn police tó ti address ọ̀rọ̀ náà sí yẹn ni let him continue ṣe bí wọ́n ṣe ń gbé jáde ló ń look stupid gbogbo narrative ẹ̀ náà kò ń ju 24 hours lọ backlash ló máa tẹ̀lé lẹ́yìn 24 hours yẹn á tún wá lọ kí ló tún kù mo fẹ́ wo nǹkan tó fẹ́ gbé jáde lẹ́yìn ilé because definitely gbogbo weapon tó ní lọ́wọ́ ló ti dálẹ̀ nǹkan tá dẹ̀ ń bí ẹ̀ ò tí ì dá wa lóhùn olórí burúkú very dirty Momo boy dementia idiot nǹkan tó jẹ́ kókó tó ló fẹ́ ṣe ibi tí mo Wumi Ìyábọ̀ tó ti mọ̀ nípa ikú Mohbad gbé jáde ò rí gbé jáde àtàmọ́ tó padà bọ́ sórí nọ́ọ̀sì ní nọ́ọ̀sì bá wò ó jọ́sẹ́ nọ́ọ̀sì wà nínú WhatsApp group ni
ó ti sọ fún wa pé ó wà ní WhatsApp group yẹn ní gbogbo ọ̀rìjó wà ó nínú ẹ̀ láti máa rí justice tá à ń wá èwo tún ni ti nurse tó bá tẹ̀ ṣe máa padà pé nurse tèmi tẹ̀ ń gbàdúrà kó pè é torí èmi tẹ̀ fẹ́ rọ́mọ náà mo fẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ gbogbo èyí tó kù tá a ṣe ń gbọ́ report ni from àwọn ọlọ́pàá àwọn lọ́nsọ̀ then the CTC tó sọ ní court èmi ò tí ì rí gangan kí n gbọ́ báyìí so please bring her to whatever podium àbí wherever olórí burúkú tó ti fẹ́ bá sọ̀rọ̀ bring her let her come I want to see I want to hear her but that one is by the side abeg má jẹ́ ká deviate kó lórí ibi tá a wà o má tiẹ̀ digress rárá WhatsApp group là ń jẹ lọ́wọ́ o sọ pé inú ẹ̀ láti máa rí justice àìlè rí bí mú justice ẹ̀ jáde láti inú ẹ̀ ó máa ṣánkú mọ́ ìyá ẹ̀ lójú ni ikú téèyàn kan ò kú rí lábẹ́ ọ̀run VDM òun ni wọ́n àtàwọn alátìlẹ́yìn àti gbogbo àwọn tí wọ́n ń hèlẹ̀ tọ́dẹ̀ mọ̀ pa burú ló ṣe òun ni gbogbo yín máa kú jálajàla rédèrèdè játijàti lẹ́ máa gbẹ̀yìn ayé yín. lẹ́yìn kẹ́ ẹ mú un jáde nǹkan tẹ́mi ń dúró dè nìyẹn lónìí WhatsApp yẹn bí Ìyábọ̀ ṣe mọ̀ nípa ikú Mohbad bring it out let us see. nígbà tọ́lọ́run máa mú ẹ lánàá Mario kan ló gbé àwọn ibi tó meet nínú WhatsApp group olórí burúkú tó ń gbé kiri tó rò pé bóyá o ti ní exhibit gidi kan lọ́wọ́ evidence kan ti wà lọ́wọ́ ẹ̀ tí ò sí lọ́wọ́ èèyàn kan rí ọmọ olè jàgùdà páálí gbogbo iṣẹ́ ibi ọlá ibi ọwọ́ ẹ̀ ló kún sí bí ká jalè ká parọ́ ká hack account aláccount ká type mọ̀ fi jẹun ká mú kolókó ká mú ká gbé sẹ́nu láì kí iṣẹ́ ọmọ tó mu lọ́lì olórí burúkú gbà tó jẹ́ gbà tó wà kékeré òòrè yàn ra candy fún ẹ bàlẹ́wà tó kéré jù gan òòrè ni sọ pé gbà wá jẹ ọmọ inú igbó ẹranko wọ́tọ́ bí sínú agijù yìí tó jàjà wá jáde sí gbòòrò ó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di kiri kí ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ àwọn wèrè tó fẹ́ sọ́ dì náà ni kò sọ̀rọ̀ ẹ̀ dọ̀bà mọ́ wọn lọ́wọ́ ibẹ̀ yẹn náà ni kò mọ but this noise must stop lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí ó máa dákẹ́ ó máa ju ọ̀rọ̀ yẹn ó máa ju orúkọ yẹn ó máa jù sílẹ̀ ó dẹ̀ máa jẹ̀bi bọ́ǹdì ẹ̀ lẹ́yìn tó bá dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn ó máa kan ìdí ní inú iyọ̀ because the whole world can actually see through you. Ìyábọ̀ ló fẹ́ bájà so you know you're just a coward just like your cheerleaders gbogbo àwọn tó ń cheer tó ń sọ pé kò gidi they are all cowards I tell them. None of you will come correct. If you come one fight, come correct. Stop parabolating. Stop cutting corners. You should have just come out. Say, okay, now I won't face Ìyábọ̀. All the things you do for me. I know. I never forgive you. Oh yeah, me and you now. But hey, whomever that is interested, that wants to follow up your battle, whatever with her, they will follow you. But you cannot bring Mohbad into this. You cannot. You cannot bring justice for Mohbad into this. Because kò tí a line rárá. Gbogbo ala ti rí nǹkan tó play. Tí K-Solo tó meet tó sọ nítorí pé ó ti whitewash dry cleaner olórí burúkú alágbàfọ̀ gbẹ̀rìgbẹ̀. Whitewash tó ló ṣe fún K-Solo ó wá yọ títí ẹ̀ kúrò. Ó sọ níbi tí K-Solo náà ti sọ wípé kó má lo sample baba Mohbad o. That they shouldn't use Mohbad's father. Nǹkan tó bá máa lò kọ́ jẹ́ pé nǹkan tó jẹ́ lára Mohbad. Why did K-Solo sọ pé kó má lo baba Mohbad? The same way táwọn tó kù náà sọ wípé kó má lo baba Mohbad. Kí ló dé tó play ibẹ̀ yẹn kò jẹ́ at least let every other all those that have also gone against taking baba Mohbad sample for the DNA test. Why didn't you just call those ones out too? Make it known. Why did you pick why the cherry picking? Because I want targets any. But you know what? You failed. Olórí burúkú ni ẹ́, ìran ẹ̀ kan ò jagun rí, ó dẹ̀ máa bá ogun lọ. Wọ́n á jẹ́ kó mọ̀ wípé Ìyábọ̀ jagunjagun ni látilẹ̀. Jagunjagun ni látilẹ̀. Ó ṣíwájú ẹ̀ mọ̀mí ayé. Ó ṣíwájú tó bá sọ pé yàn ń ja ogun ayé. She has been at the forefront of wars and battles tó dẹ̀ win and she conquered. Ìwọ báwo, ìwọ ilẹ̀ńlẹ̀, ìwọ àti gbogbo àwọn tẹ́jọ́ tó sẹ́yìn ẹ̀ tí wọ́n kọ́kọ́ fẹ́ máa parẹ́ ni.
ẹ máa parẹ́ ni ẹyọ kọ̀ọ̀kan báyìí lẹ máa yọ tán bígbà tí ìgbàlẹ̀ bá yọ lẹ́yọ kọ̀ọ̀kan tán. This particular one tó ń ṣe yìí ó máa consume ìwà àti gbogbo wọn tó ń tẹ̀lé ẹ̀. Ó ń pariwo she called Baba Mohbad a bastard. He's just not a bastard. Joseph Aloba is a bastard now. He's a bastard. Ọmọ àlè ilẹ̀ Yorùbá ni. Ọmọ àlè pọ́nbélé ni gbogbo ìwà ẹ̀ kò síwà ọmọ ọkọ. Ìgbà tó yẹ kó lórí burúkú kan náà ni gbogbo àwọn. Ẹ wo ṣé àwọn wèrè tó ń tẹ̀lé o. Ẹ ní kí wọ́n dúró báyìí. Ẹ bọ́ bàtẹ́sẹ̀ yín. Kí ẹ dúró lórí ilẹ̀, ẹ má dúró lórí tiles o, ẹ bọ́ sí orí ilẹ̀ gọ́gọ́, that's Mother Earth itself. Ẹ dúró síbẹ̀, kẹ́ ẹ ká ọwọ́ yín sókè, kẹ́ ẹ fèsì sọmọ, kẹ́ ẹ sọ wípé irú Joseph Aloba kọ́lọ́hún tarí ẹ̀ sínú ayé yín tàwọn ọmọ yín. Gbogbo ìrìn táwọn ọmọ yín bá rìn nínú ayé yìí, kí wọ́n máa pàdé Joseph Aloba, kọ́ pàdé irú èèyàn bíi Joseph Aloba. Mo fẹ́ wo èèyàn kan nínú yín tó tó bẹ́ẹ̀. Kẹ́ wá dojúkọ gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin tí òòrùn ti ń yọ tó ti ń wọ̀, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá. Kẹ́ pàṣẹ ọ̀rọ̀ yẹn sínú ayé àwọn ọmọ yín títí dé 7th generation ni. Mo fẹ́ wo mélòó nínú yín èyí olórí burúkú ọ̀bàyéjẹ́ yìí. All of you should get the F. Joseph Aloba, come out and do the DNA. Come out and do the DNA. Wá ṣe DNA. You requested for it. Kò lè wá dìsín kó máa change lawyer. Ìwọ nìkan. Olórí burúkú láì ṣe pé bóyá wọ́n ló dágun Iraq àti Iran sílẹ̀. O ti gba lawyer mẹ́ta. Òun la tún gbọ́n sí pé wọ́n ní Sanshitu náà bóyá ẹ̀rọ ni bóyá òótọ́. Wọ́n lọ tún ní òtútù níyẹn náà kò mọṣẹ́. No matter how long to prolong kìíní, Ọlọ́run máa mú ẹ. Wàá ṣe é. Kò tiẹ̀ wá ní pẹ́, kò ní pẹ́, because this has to come to a stop, as in ó tó gẹ́. Come out. Tó bá mọ̀ pé o tó bẹ́ẹ̀, tí ò ṣe pé bóyá o lè tó jẹ́ yẹn, bọ́tà boldly wípé òkè ìwọ rèé o, Joseph Aloba o fẹ́ ṣe DNA o. Kò wá wò bóyá àníṣe léni léyìí tí ilé ní ìmọ̀ tí gbogbo wa àtiwọ́ àti Liam tẹjọ wà lórí Nàìjíríà yìí tá a bá ní ṣe. Olórí burúkú, olòṣì, olè, ọ̀fọ̀n, ọ̀rógún ológun dẹ́bìtì àyà àti olóṣì. Orógún Liam báyìí ojú wèrè fẹ́ ni olè. Gbàtọ́ yẹ pé o ti mọ̀ náà, wọ́n kúkú sọ wọ́n ló ti ṣe bí èmi ò mọ̀ o, wọ́n ní mú ìwà ló sọ. Nǹkan ti ṣe DNA fún wọn ní result tó gbé jáde kò tẹ́ ẹ lọ́rùn. Kí ló lè fa kó má tẹ́ ẹ lọ́rùn? Tó bá yẹ pé kọ́lọ́fì kan ti wà nínú ẹ̀. Ó lọ ṣe. Kí ló lè fa kó má tẹ́ ẹ lọ́rùn? Hatred yẹn wà lára ẹ̀. Orí pé ó wá fẹ́ jẹ níbi tó jẹ, ó fẹ́ jẹ níbi tó ṣe sí. Ó fẹ́ jẹ níbi tó ṣe sí. Ó train as a doctor, as a lawyer. Train kí ni? Ó náà ló train tó fi bọ́ sílé Naira Marley yẹn. Ó train ẹ̀. At the age of 14 years, ọmọ ti bọ́ sí gbòòrò, ó ti lọ sùn sílé. Ó ti lọ sùn sílé àwọn prime boy. Ìyá prime boy ti ń bọ̀ at the age of 14, olórí burúkú láì kú ẹ̀. Láì ṣe pé olórí burúkú ẹ̀ tí kò wà nínú sàárè. Ó lọ ń fẹ́ǹdì fún ẹ, ó dẹ̀ lè at 14 àwọn olòṣì kan sọ wípé ó jìyà lórí ọmọ ìgbà tẹ́pọ̀ olórí burúkú lọ́pọ̀lọpọ̀ yẹn inú àbímọ máa wò olórí burúkú yín tẹ́ bá ti fọkọ́ kàn báyìí àtàwọn olóṣì náà tó ń tẹ̀dí sílẹ̀ fún yín tẹ́ bá ti bímọ tọ́mọ bá ti jábọ̀ pọ̀ báyìí ẹ máa rìn lọ bí orí tọ́ ṣọ́ǹgì ni ẹ ní jókòó wọ àwọn ọmọ máa rìn kiri bí ìgbóná ni ẹ̀yin aláyé rún aláyé bàjẹ́ yìí gbogbo àwọn ọmọ yín náà là ń rí káàkiri gbogbo bus stop káàkiri from one garage to the other ẹ rí wọn at the age of 8, 9, 10 tẹ́ bá bí wọ́n wá nílùú kan làwọn ti ń bọ̀ ìlú kan làwọn ti dẹ́kọ̀ ìlú kan làwọn ti ṣe kíní kan wọ́n sánlé kiri nígbà tẹ́ pé lórí burúkú yín ẹ joyè wèrè kalẹ̀ nígbà tẹ́ pé áńgẹ́lì tó ń pín ọmọ gan afọ́jú ni ṣó jẹ́ kó tẹ́ pé ọmọ dọ́dọ̀ rú wèrè yìí àwọn ọmọ yẹn náà ló máa padà ṣekú pa yín wọ́n máa wọlé wá yín gbogbo yín bọ̀ gbẹ̀yìn ni ìta tó ti lọ kọ oró yẹn wá gbé padà wálé wọ́n wá mú bá yín wọ́n máa padà yìnyín bọ̀ ní tó bá ká mọ́ gbòòrò nínú yín àti ìyá àti bàbá wọ́n máa yìnyín pamọ́ gbọ́ ìta yẹn ni torí ẹ̀ lẹ́gbọ̀n wá sí ayé wá jìyà ilé wá fojú wọn rárá. bá ti ń kiri kóló nǹkan kóló o dẹ̀ tó ń jẹun ó sọ ẹ jọ̀ọ́ bá mi bí ṣòro ọlápá ṣòro ẹlẹ́sẹ̀
Jòsí fine boy kiri. ọ̀rọ̀ lápá ọ̀rọ̀ lẹ́sẹ̀ o ò lè ṣiṣẹ́ kó tọ́mọ gbogbo ìgbà yẹn mẹ́ta dẹ̀ làwọn ọmọ yẹn lọ́wọ́ ẹ̀ ó tọ́mọ mẹ́ta tì ó tọ́ mẹ́ta tì kò pẹ́ rárá kó tó tó fi lọ di fún wípé ìyá Joshua ó tún wá náà lọ mú kò pẹ́ rárá tí ẹ náà bí ó tún wá lọ mú olóṣì yẹn alágbèrè onípanṣágà nǹkan tá a rí sí nìyẹn kó ti dóbò nǹkan tó good at nìyẹn olóṣì olórí burúkú. kó máa lápọn pẹpàpà lápọn gbẹgbẹgbẹ kó máa kàn akànnì kan lé akànnì kan kó ló kọ sílìn akànnì kan àjà ní dáa fún ẹ. á kan gbogbo ẹ̀ tó bá máa fún ní result lẹ́yìn oṣù mẹ́sàn-án kò ní mọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní wò wọ́n ó ń rìn kiri olórí burúkú ẹlẹ́nu ṣeun bí ẹnu asín gbogbo ojú ẹ̀ ló papó ó mú gbogbo ẹ̀rẹ̀kẹ́ ó ṣe yẹn bí onígun ojú ẹ̀ dàbí ìgbà tẹ́lẹ̀ pé wọ́n ya triangle ẹ má wọ́n ya dànù at triangle what ní age ìjọ imú ẹ dàbí double decker ó dàbí London bus ní dá fún ẹ. lóṣì olórí gígùn àtúbí tó tún wá lọ gẹ ó tún wá lọ tún run yẹn gẹ ó tí ẹ dùn ó takú àwọn wo ló tiẹ̀ anyway ní kálukú wèrè gan máa padà rẹ ẹni tó máa fẹ́ náà tẹ́lẹ̀ kí ló dé torí mo kàn tiẹ̀ wò pé kí ló ń rí lára olóṣì rẹ̀ pẹ̀lú náà tó tún lórí jájẹ náà o torí ẹ̀ yàtọ̀ lójú tèmi tá a bá yọwọ́ pé yes ìyàtọ̀ wà torí mo sọ lánàá mú ìgbà tó mú ẹ dé o Jòsí ibi là wà. òbò tó ń dó ti pọ̀ ju olóṣì olórí burúkú ẹ tó yẹ kó fi ní vitamin lára ó ti da gbogbo ẹ̀ sínú òbò rich grace ìjọfọlọ́ba kò ní dáa fún ẹ. olóṣì wọn lọ pé ẹni bastard ọní kan máa pè ẹbẹ ó ní sóríire olóṣì ọmọ àtọ̀hún rìn wá gbogbo àwọn ibi tó ti bí ẹgan lẹ́kìtì gan gbogbo wọn ló ń yọwọ́ àfàwọn olórí burúkú bíi tiẹ̀ àwọn olórí burúkú bíi tiẹ̀ torí wọn ò lè ṣe commercial láì rírọ ẹ̀ àwọn ọmọ àlèfẹ̀kọ̀tẹ́lẹ̀ náà wọ́n máa ń wà káàkiri ni nǹkan tá à ń sọ náà nìyẹn tàtẹ́pọ̀ àwọn ìyá yín wọn ò ní jókòó sójú kan débi tó máa mọ ọmọ ọkọ wọn máa dọmọ ọkọ pọ̀ mọ́mọ àlè náà ni gbogbo náà lọ ń gbàtọ̀ nígbà tẹ́ ẹ̀ ní ṣojú ṣe yín táwọn náà dẹ̀ ya wèrè náà obìnrin tiwọn náà wọn lè fọwọ́ ṣiṣẹ́ àwọn náà máa lọ ṣòṣì kiri gbogbo àwọn tó jẹ́ ọmọ Èkìtì gan ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń sọ wípé láyé àwọn ò kì í ṣe bẹ́ẹ̀ àwọn ò kì í ṣe bó ṣe ń ṣe yìí tá ní bàbá òfò ó sáré bọ́ sí studio ó sáré múrin kan oníkan clef oníkan tonto díke oníwọ̀n rápálá wọnú ayé ẹ̀ ìwọ gangan ló rápálá wá sórí social media olórí burúkú àmùgbà tó mú ẹ wá gbígbà tó mú àwọn ọmọ tó bá mú dé láti Kútọ̀nù àwọn ọmọ ègùn yẹn pé kó wá ṣiṣẹ́ ọmọdọ̀ bẹ́ẹ̀ gan ló ṣe rí àárí ẹ tán orí social media ń bíbá yìí náà lọ fi sọ ẹ́ déyàn. àti Portable ta ló lórin pàjáwìrì. wọ́n dà pé Jòsí ló ń gba kinní lọ́wọ́ Portable báyìí o. ó ti gba ike ọ̀fẹ́. wọ́n jọ ń drag ẹ̀ ni o wọ́n jọ ń drag trophy yẹn ní báyìí o. olóṣì olórí burúkú ẹ ti gbàgbé ni ọmọ ò tí lóṣù kan nínú yìnyín tí wèrè ti kọ́kọ́ bọ́ta tó kọ ọmọ ajé ó ti jẹ lọ finally àbí olórí burúkú ìfipá ti gbàgbé ni. You think it's whatever Iyabo said that makes the like of us to be against you. It's your behavior, your attitude. Aláwa máa rán yín létí sẹ̀. Olórí burúkú àgbàfìgbà tí mo jí níjọ́ yẹn. Olórí burúkú ẹ̀ mo dẹ̀ ń gbọ́. Ọmọ ajé ó ti jẹ lọ finally. This is mobile died. Mo ní kò pẹ́ ọjọ́ yẹn mi mọ ibi tí mò ń lọ́njọ́ yẹn ni mo tún gbọ́ pé ó ti lọ sáìnì 75-25 pẹ̀lú olóṣì olórí burúkú African thief mo ní ìyẹn Jòsí bọ́n ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń bọ́ òrùka ló ń sọ wọ́n ra kinní kan o ìyàwó ẹ̀ ní o ìwọ bàbá òṣì bàbá òfò bàbá rádaràda ó ṣorí gbọ́rọ̀ bí pósí Adélabú Joseph Alọ́ba kò ní dáa fún ẹsẹ̀ ò ní kú re ìrọ̀lẹ́ ayé ló wà yìí ìrọ̀lẹ́ ò ní dá wàá ráre kú ni bó ṣe ń fi òkú ọmọ yẹn ráre tó jẹ́ kí gbogbo every Jack Dick and Harry kan sọ òkú ọmọ ẹ̀ di nǹkan rádaràda ó bà ẹ̀yìn ọmọ yẹn jẹ́ màá ó bà ẹ̀yìn ẹ̀ jẹ́ kò ní dá fún ẹsẹ̀ ẹ̀yìn ẹ̀ bá ò ní rọ́mọ sí ẹ̀ ìwọ lórí burúkú bàbá òfò yìí ajá ló máa jókòó ẹ̀ ìwọ ẹni bí ẹni ọ̀fọ̀ ẹni òfò yìí wọn ò gbọ́dọ̀ jírí ẹ láàárọ̀ mi ìbọ̀ bóyá inú igi náà ti lọ tọrọ ẹ ó wá gbé gbogbo olórí burúkú dìde ní orílẹ̀-èdè Nàìjíríà gbogbo àwọn ọmọ òṣì gbogbo àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé gbogbo àwọn ọmọ ẹ̀kọ́ àwọn ọmọ Sètánì ó wá dà wọ́n síta àwọn bíi Làgàtà àwọn bíi Sẹ̀lẹ̀ gbogbo wọn wá ń yọ ẹnu àwọn bíi Hayat olórí burúkú tó ń gbé ní South Africa oríṣiríṣi làwárí tó jáde àwọn ọmọ bíi Yomi
gbogbo wọn ló gbé jáde lórí ikú ọmọ kan ó jẹ́ kí gbogbo ìlú nísinmi Joseph Aloba ó ní nísinmi dementia ló sì máa pa ẹ́ olórí burúkú wàá yàgbẹ́ sára wàá tọ̀ sára ó ní rẹ́ni tó máa nù ẹ́ ó ní rẹ́ni tó máa tọ́jú ẹ́ bàbá òfò bàbá rádaràda wá sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú wa àti Blessing ìwọ bàbá òṣì yìí ó parọ́ títí ó ní wọ́n ju àdó sínú orórí ọmọ ẹ̀ ìwọ olórí burúkú bàbá onírọ́ òṣì ó lọ débi tó ó délé ọmọ ẹ̀ ó ti bá wọn àáfà wọ́n ti fa orí ẹ̀ ìyá ìjẹ má bínú nǹkan tẹ sọ́ǹsì ló jẹ́ rántí da British ó dàbí pé yìí ní rìkọ́dì yẹn lọ́wọ́ ní kíní àwọn báyọ̀ àwọn critical morons tá a gbọ́ láàárọ̀ yìí wọ́n ní kò ní bàjẹ́ ló sọ pé jòsí bọ́ọ̀mù ẹ̀sùn tẹ bá lè bá a play ibi tí Bukky ti sọ yẹn inú mi á dùn. Bayo wretched ó máa wretched kù ní sẹ́ kò ní dá fún ẹ for that lie Bukky came out when Ọmọwùnmí called bàbá òfò father-in-law tó ní pé ó wà ń bẹ̀. This is what happened. Hayat and the group of them wọ́n ń ṣépè fún àwọn ọmọ tí wọ́n bí. Wọ́n ní ọmọ àwọn ò ní pé ọdún kan, wọ́n lọ́mọ àwọn ò ní kádùn. Ọmọ yẹn dẹ̀ pé bàbá ọkọ ẹ̀ wípé ó wà ń bẹ̀ ó ń gbọ́ nǹkan táwọn bloggers ẹ̀ ń sọ. Wípé tóun bá sọ nǹkan tí bàbá rádaràda bàbá tó máa ráre gbẹ̀yìn ayé ẹ̀ tó dẹ̀ ti ń ráre already tó ní tóun bá sọ nǹkan tí bàbá yìí ń ṣe wọ́n máa sọ kò pa ni òun ni Bukky olórí burúkú ìyẹn lẹ́wọ̀n ló fò jáde gbọ̀rọ̀gbọ̀rọ̀gbọ̀rọ̀ ó lọ ṣe bí mo máa wo olè ní Bukky bọ́ta ló ní kí ló fẹ́ sọ ń pa bàbá tí ìbá ṣe fẹ́ sọ ju wípé ó ń bá Blessing sùn nígbà tí gbogbo wọn jọ ń gbé yàrá kan ni. Bukky said and I quote kò ní dá fún ẹ Bayo wretched etí ẹ ibi ló máa gbọ́ ò ní ṣe rere ìwọ ni mo mú sọ́wọ́ lónìí láti àárọ̀ because bí mo ṣe wọ TikTok lónìí nǹkan tó ń sọ ni mo gbọ́ kó jẹ́ pé 10 minutes or 5 minutes tí kíní ẹ fi lọ so ènìyàn burú gan tí ì play ẹ̀ tán I was like báwo ni ọkùnrin odindi baálé ilé ṣe máa wà this terrible báwo ni orí ẹ ṣe kú orí ẹ dọ́ta mi ò plan pé mo tiẹ̀ fẹ́ rojọ́ rárá lónìí but pẹ̀lú gbogbo the few minutes tí mo gbọ́ tó ń sọ yẹn I was so pissed off. Yes, Roxy Joy. Bukky said it. Tá a gbọ́jọ́ yẹn ni wọ́n pé ṣé Josi ló sọ yẹn fún ẹ ní àbò orí how did that come about? Wípé kí ni Ọmọwùnmí fẹ́ sọ ju wípé Joseph Aloba ń bá Blessing sùn lọ. Àbórí ẹ burú ni Bayo wretched. Ìwọ Bayo Ọládipupo orí ẹ máa burú. Orí ẹ tiẹ̀ ti burú. Ìwọ olórí burúkú ọkùnrin máa ń ṣàǹfààní ìwọ ọmọ tí wọ́n tọrọ nídìí igi kí náà ń pè ná ìrókò tree kò ní dáa fún ẹ ò ní mórí délé ó máa gbé sájò ni ó wá ní kò ní bàjẹ́ ló sọ bẹ́ẹ̀ what is wrong with you people. ẹ gbọ́ gbogbo kíní tó sọ ẹ fún kíní tó sọ yẹn díẹ̀ lẹ́gbọ́n bẹ́ẹ̀. mo kàn kó pẹ́ tí mo gun platform tí mo wọ TikTok mo ń gbé ọmọ mi lọ sí match ni mo kàn gbọ́ bí mo ṣe ní kí n tẹ́ sí ìtì báyìí ní kíní yẹn ló kú ni mo rò pé mo lè tún play fún yín tẹ́ bá fẹ́ gbọ́ o ó ké gan. These people are so irritating. tí mayor bá sọ̀rọ̀ tán ẹ bá play ẹ̀ ẹjọ́ máa. evidence tọ ní tó fẹ́ fi tákù mi padà ẹ fẹ́ rẹ́rìn ṣeré tẹ́ bá ń gbọ́. ẹkún yẹn láàárọ̀ ẹ̀ ó lágbára mú padà fi sùn ni ẹkún yẹn pọ̀. àti àná tí wọ́n ti play orí burúkú tí Joseph Aloba kọ ni mo ti rọra ìfàmùdẹ́rọra lọ wo movie mi jẹ́jẹ́ because mo wé pé tom Joseph Aloba ìwọ náà Joseph Aloba ó tún wọ studio èmi tẹ̀ ṣì ń bẹ̀rẹ̀ mo ṣì ń comment pé àwọn wo ni backup singer olórí burúkú Joseph Aloba àwọn ọkùnrin bíi tiẹ̀ àwọn aláǹkárá òṣì wọ́n wà kára green pattern ayé yín people ti bàjẹ́ ìṣẹ́ ló máa pa yín ìṣẹ́ tó ń bá yín jà tí ẹ fi lost gbogbo integrity yín ìṣẹ́ yẹn ló máa pa yín
àwọn bíi Kẹ́hìndé Ọ̀ṣọ́bà Ìyálájé gbogbo ìgbà yẹn wọ́n dìde it's because the man is poor. What do you mean he's poor? Èèyàn ní ilé ní Kòròdú, you call him poor. Do you know the meaning of poor? Ẹ̀yin wèrè tẹ́ ń gba benefit nílùú òyìnbó kò ní dá fún ẹ jàgàbá one tí ẹ máa bàjẹ́ níwọ̀ ìṣẹ̀dá tó wà lábẹ́ kinní yẹn ayé ẹ ò ní dá tiwa àti Joseph Alọ́ba ayé yín ò ní dá ìṣẹ̀dá yín máa gbàbọ̀dè ní ṣàlà orí ẹ ó burú bí eégún tó ń lé wèrè gbogbo àwọn wèrè yìí benefit náà ń gbà nílùú òyìnbó how many years náà ti wà nílùú òyìnbó ẹ wá sọ pé n tó ní ilé ní Kòròdú how many of this non-entity nílé ní Nàìjíríà wọn ò rówó ra lẹ̀ gan èèyàn tó ní ilé ní Kòròdú lẹ́ ń pè ní poor man wọ́n ń pè èèyàn tó ní ilé ní poor man are you people stupid tí ìbá ṣe pé ẹ sílì kó sì lọ ń bì báyìí gbogbo ètò tí ń sọ ń kọ́ èwo lẹ gbọ́ èpè ló máa pa yín Emmanuel Giwa èpè ló máa pa ẹ́ tìrantìran you have nothing to spit kọ́ vomit ni Emmanuel Giwa if you haven't heard me say it I'm saying it again èpè ni màá fi bà tiyín jẹ́ àti gbogbo wà lábẹ́ Emmanuel Giwa èyí tó ti sọ láti 22 months ago tí gbogbo ẹ̀ wà káàkiri iṣẹ́ gbọ́ ni ìsinmi kí ló fẹ́ bá yín sọ ẹ̀yin ọmọ ẹran yìí we will treat you like the animal that you are animal tẹ jẹ́ yẹn we will treat you like one àwọn yẹn ò ní jèrè ẹ wọ́n máa ṣiṣẹ́ ó máa dálẹ̀ fẹ́ lómi ìjẹ́ lágbára Ọlọ́run ẹ̀yin olórí burúkú ìkà mọ justice òfò tẹ̀ ń wá káàkiri. kò yé mi justice ni kọ́ mú ọmọ lọ́mọ kán rán lọ síbi tí ò fẹ́ lọ. èrè olórí burúkú ẹja sinmi kò ní da fún yẹn máa wọ́ndrì bí òkú tó di nǹkan mọ́ lack of knowledge yálà yá ẹ. yálà yá ẹ tó bá ní one. Okay, 0.0001% ìkọta ní níbí báyìí you will not turn out like this. Ó ti hàn wípé ìran yín kì í jogún làákàyè that's why you are using a fake account tó bá bí ìyá ẹ̀dá gbójú ara ẹ̀ jáde kó wá sọ̀rọ̀ èpè ló máa pa ẹ̀ tọmọtọmọ tó bá ti bí tó ń bọ̀ á bẹ́ pè lẹ̀ èpè ló máa pa. àwọn tó ṣẹ̀dá gbogbo yín wọ́n máa bá ru Azeez Fashola pàdé lágbára Ọlọ́run. Àmín. ní olórí burúkú ìkà. ṣé mo pé láti ìgbà tí bọ̀ yẹn ti kúrò ní Peckham láti ìgbà tó ti kúrò ní Peckham gbogbo rubbish yẹn ti reduce tẹ́ bá lọ sí Royal London for people that lives in Royal London tẹ́ bá lọ sí Royal London Hospital as